Patmos TV, entertainment without bounds. Make you know they try to hate because today lie your day. Oh my Lord, Jenny. Oh my Lord, Jenny. If you feeling good, oh Jenny. Oh my Lord, Jenny. If you feeling good, oh Jenny. Oh my Lord, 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 Jenny. Ire ni koja ti won tori ni re ni re la soro atare ire ni koja ti ni ibaga ni adam gbogbo eni to ba ti di to soro e la kuru iwo ma ti fa awon loluwa lowo tori fun mo bi ero won kan re si ni emi ma ti fa awon loluwa lowo isola nigba kan ri ta le ni to so wi pe Kosoni na godo tiwa, kosinu na godo tiwa. Iro le fi pa, ike le fi se, omo igun ojo mi. Ko ma lo be. E tun je ko ma dun bo se dun te le le. Are ma wo le, ma rora. Are klausu. Ni yo. Ọlá rẹ̀ wájú làwọn máa jẹ́ ẹ̀yẹ́ ò lè kàn.
ìwà. Aṣojú ààrẹ ọmọ kankan ọmọ ogun tì lẹ́yìn. Ọmọ ogun tì lẹ́yìn. Sakura inú mo máa wulẹ̀ máa rọra. Sakura bá mi ṣe tọ́jú ogun tì lẹ́yìn. Ọmọ máa mi náà. Wonderful people, my name is Eniola Badmos, and of course I'm using this medium to remind you guys to please subscribe to Eniola Badmos TV on YouTube, so you can get to what different trending news, you can get to what different entertainment updates, and of course all the news going on around the world. Guys, do not forget to turn on your notification so you can get to watch all of our content. Thank you so much, guys. Sake, open lies, Oko. Open carrots, Oko. The wood that I don't forget. I don't forget. You know my father, I don't know. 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 Ọkùnrin náà wí pé Sakẹ́ Olúwo, èmi gangan tí mò ń kọrin mú ọ̀rọ̀ tí ìlú ní sáyé. Sakẹ́ máa ń sọ fún wí pé ẹ jẹ́ gbóná mẹ́rẹ̀ẹ́bẹ̀yìn. Ìṣòro ní rí jímọ̀ ẹ múra sí ìyá tí a rí ṣẹ̀húrò lórí wọn. Sakẹ́ kọ́ múra. A ṣe bàjẹ́ òní ìlú ìjìnà, gbogbo ní pátá lẹ ó sì máa jẹ lọ. Tàbí ojú ọ̀pọ̀ ọ̀gá wáyé kọ́ o. Sakẹ́ ó ní kí n máa wí pé wọ́n ṣe bí òun àjà ọba ló bá wá ṣe. Ọ̀tẹ̀ ò sí mọ́ kò sí ìjà mọ́ o. Ìjà ò sí mọ́ kò sọ́tẹ̀ mọ́ o. Wọ́n ṣe bí ìwọ máa jà ọba ló máa ṣe. Sakẹ́ ẹ bá mi ṣètọ́jú ìbàdàn ní Abraham. Ọkọ̀ mi ti sọ láhùn lórúkà. Àlíájì mi kébé kú ara. Àlíájì Kọ́lá Olé ṣe máa ń wí. Orí ìbàdàn ní gbáyọgbá. Ìrọ̀ lóye ọkọ̀tà ó wọ̀ pé o. Àyè lákọ̀ọ́lì tí mo ṣe bá ẹ. Egun bí ilé èdè kò sí yàrá mi. Sakẹ́ ní máa sọ fún bàbá ara kébé wípé kan ló sọ pá ní bàbá. Káyì bá ní bàbá. Kọ́lá ló sọ pá ní bàbá. Káyì bá ní bàbá. Kọ́lá ń tì bàbá wa. Káyì bá ní bàbá. Bàbá ìwé bàbá wa. Káyì bá ní bàbá. Kọ́lá ló sọ pá ní bàbá. Káyì bá ní bàbá. Àlẹ́ àjì Kọ́lá Olé ní máa wí fún Sakẹ́. Ọmọ lámì náà wí pé bóyá. Ẹnu wọn ni ó pa mọ́ ọmọ lámì náà. Ó ti bẹ́ẹ̀ lójú ẹyẹ òróńfó tó tóbi mọ méjì. Ó ní ilé òun ṣe fún ṣọ́ṣọ́ àsìkò tí ó tó sọ fún wọn. Fásiwájú ọ̀nà jẹ́
ni buru sori ka de vi la o sori fun ese sa de ni buru sori ka de vi la o sori fun ese e no ma me fa e no ma me de a be me no me se re mo sa de o ma la mi no chekin ba mi Sabe, oro wo le didi ma so to ma mi tun mo le ti ara ye, ara wo na nbe awati mo. Awati mo. E sa ma buye mo didi na ori mi ajo wo. Fura wo na fo ara mo, fura mo le je. A ni fo wo ku ti mo rara. Sabe ba yo bele, ba be lo kari. Bayo bene agbe na kari to ba foju bere iya ni o fi je to ba foju bere iya ni o fi je tinatina lere ni agbe je tinatina lere ni agbe je ati ni ki wo ma ma se o nka osumo ma se ko da ko o ma bi ta mi asasi Sake, ba mi se toju igwe akiru ọmọ Adesina. Ba mi se toju ọmọ Nọba Ajibọta. Sake, orin mi si ni ọna ni. Ti mo kọrin wipe, yanu si wọn. Aláwo rabi, ẹni rí Sake tó ń yọnu, yanu si wọn. Adiri ẹ tó ń yọnu. Sake, ó wáyá, kò ń gbádùn mọ́ o. Òyìnbó ti máa dùn sìgá tó o. Lámìnà, lámìnà, lámìnà. Sake, lámìnà. Gbọ̀rọ̀ kì ní ààrẹ, lámìnà. Sake, lámìnà. Yorùbá ni lámìnà. Ẹ̀sẹ̀ tọ́jú gbàgà ní àgbà. Lámìnà. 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 Ọ̀rọ̀ ni lámìnà. Sọ́kẹ́ kù náà wọ́jọ́. Lámìnà. Ó dùn mí nínú. Lámìnà. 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 Ọmọ lámìnà. Lámìnà. Sọ́kẹ́ sọ́kẹ́. Lámìnà. Wo pasa nile lamina to tun mu kan le mo le ba lo didi ara ni lamina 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 se toju ko pe lamina ko mo pe mi saka ti lamina ore ni lamina atore ni lamina ara lamina Lámìnà, bó ti mú kan lé ẹ́, mo rò lè bá ẹ lójijì lára mi. Èyí tó tó fara balẹ̀, fínúfínú ló ń wá kó tó kàkìtì jáde. Àwọn ààrẹ nǹkan sùn lóńdó, ẹ̀jẹ̀ kò máa lọ bẹ́ẹ̀. Hey, wonderful people, my name is Eniola Badmus, and of course I'm using this medium to remind you guys to please subscribe to Eniola Badmus TV on YouTube so you can get to what different trending news, you can get to what different entertainment updates, and of course all the news going on around the world. Guys, do not forget to turn on your notification so you can get to watch all of our content. Thank you so much, guys. And Eniola Badmus TV, entertainment without bounds.